Okay. Mugu. Dadandi. Mugu. Jinga to. Mugu. Dadandi. Mugu. Jinga to. Okay, no shey yo. Ojú wa lójú rí. Sójú ẹ̀ ti já. Mo ní sójú ẹ̀ ti já. Ọ̀kẹ́ láwọn ọ̀kẹ́ o. Ọ̀kẹ́ o. Wọ́n ní ẹ wá ọ̀kẹ́ o. Ìdààmú àdúgbò ọ̀kẹ́ o. Ó ṣe ń dàbí rú ló ń dàbí yẹn. Ẹ wá wò jọ̀gbọ́n, ẹ wá wò mí. Gbọ́dọ̀ lọ. Ayé wọn bàjẹ́. Okay. Kí ló ṣe tó òkè? Màmá mi ló sọ pé mo gbọ́dọ̀ ní ọgbẹ́ kìtìnú ọmọ ìyàwó wa ló wá fìyà jẹ rí tó bá yẹ kó rí bẹ́ẹ̀. Ọ̀gbẹ́ni tí máa ń gbọ́ ìdára sọ́yà gbò níjà ẹ̀ àbí yàwó àbí kankan. Ìyá mi ló ní kí n lọ mú yàwó wá. Ok, ìyá rẹ ní kó lọ mú yàwó wá. Mo tún gbọ́dọ̀ wá lówó. Oh, ok, àbọ̀ lọ ní ẹ̀. Àwọn obìnrin ò lè dá ẹ lóun bóyá wà yìí ò lè wọ́n bí àgbọ̀ ó lè. Ó mọ̀ kó tó ṣẹlẹ̀ sórí irú yìí. Ẹ máa ń dá nǹkan sójú ni, wàá dá nǹkan sójú ni kó tó lé kóbìnrin tó lè dá ẹ lóhùn. Ó máa dọ̀tí ojú ẹ ni. Tó bá dọ̀tí ojú ẹ wá lè bẹ́ẹ̀ ṣé ó lè ń bá lọ́fẹ̀ẹ́ dá ẹ lóhùn ni. Ọwọ́ inú máa dọ̀tí ojú ẹ ni, ó rẹ̀ tún máa fọ́ máa ń gift ó tàn. Iná ìtàn ni pé kí n fún ìyẹ̀pẹ̀ kí n fi pọn tún mi. Wẹ́ẹ̀ bí ẹ̀kọ́ ò farabalẹ̀ gbá tó ń bọ̀. O ò jẹ́ kó lọ́n dá ẹ pé o kà tètè jáwáyé ni. Ọ̀dẹ̀ yẹn là ń bẹ́ẹ̀ sọ ni. Tí bá ló máa dọ̀tí ojú ẹ, àwọn fún bíi jẹ́pẹ̀ ìpònà gáú gbábàlúkòtò tó yẹ máa red báyìí ni mo sọ. Ó dẹ̀ máa ra gift fọ́ ma. Irú gift wọn. O lè fọ́n flower náà, kí ló fẹ́ flower ẹ́? Kí fún náwà. Náwà. Yes. Náwà. Ẹni ìdílé mọ́nà ní ìmọ̀nà ẹni tó tẹ̀lé pé tẹ́ bá ti di ti tọ ọ̀nà tó pọ̀ jù ọpọlọ mi ò gbé tó pọ̀ láwà ọmọ gbọ́ láwà. Ìjọba bọ́mọ ìwé ẹ̀ka sọ̀rọ̀ ọmọ bọ̀ kọ́mọ má lọ bò bí ọ̀kẹ́ kò ní gbà kò ní gbà ṣé ń gbọ́. Kí ni tí ń bẹ lára rẹ? Kí ló fa àǹfẹ́ yìí rìn? Àwọn ọ̀rẹ́ mi ló sọ pé ń dá fúláwà pé nígbà tí a sọ fún yín tí mo sọ fún wọn pé ìyá mi sọ pé mo pọ́n náà lówó pé mo kì í lọ mú ìyàwó wálé wọ́n ò pé tí n bá ti já fúláwà pé wọ́n wá sọ pé kí n pé fúláwà fún mi pé yán lọ fún mi. Wọ́n ní ògbé fúláwà wọ́n ò wí bẹ́ẹ̀ fún ọ. Nígbà jẹ́ pé rúkìrú ni gbogbo yín tẹ̀ jọ ń rìn. Nǹkan ìgbẹ́ kan wú ìjàgo. Òpònú sọ mọ̀ pé òkú tó bá kú ni wọ́n rántí rẹ̀ tí wọ́n gbé fúláwà lọ bẹ̀. Mẹ́mi ẹ̀ parọ́ fún mi ní àwọn ọ̀rẹ́ mi wọ́n wà parọ́ fún mi ní àwọn ọ̀rẹ́ mi ní parọ́ fún mi wọ́n sọ pé ní ìbájú gbé fúláwà ní ìbájú gbé bọ́mì pé yọ̀nà ọ̀pọ̀ èèyàn ẹ̀ wá parọ́ fún mi. Káàtì ẹ̀ wá sọ pé wọ́n ní kó gbé fúláwà fún yẹn ṣé fúláwà lélẹ̀? Ewé. Bá mi náà sọ pé irú fúláwà tí àwọn jákùn náà fi fẹ́ yín náà kọ́ yìí. Ṣé láyé ìgbà tẹ́mi fẹ́ bàbá tiẹ̀ ṣé fúláwà wà? Alópònú ayéradà ni ọ wo ewé lásán ewé tó lọ jálé ìkùlé ọmọ ọgbẹ́ ni ọ. Ẹ ti máa fúláwà mi jẹ́ èké yíyàwó mọ́ ẹ̀yin gangan lè bá tèmi jẹ́ mo jẹ́ ẹ̀yin bẹ́ẹ̀ lè bá tèmi jẹ́ iná jì náà lẹ́tẹ̀ sọ pé kí n máa ṣe kọlu tí mo lọ kọlu tí ọmọ kan tó pè pàánù fún mi nù tẹ̀ pé mo jẹ́ nítorí mo sọ fún ìjọ náà àwọn ilé ìsìn wọ́n sọ pé kí n lọ gbé fúláwà fún ọkùnrin ẹ̀ tó wá já fúláwà bóyá kẹ́ ẹ̀fẹ̀ kan bá tèmi jẹ́ kẹ́ ẹ̀pọ̀ mi dànù. Ewé lélẹ̀ ìké ọmọ ṣe o sọmọ lélẹ̀ akíndìndìrín ọmọ ṣe bí lọ́mọ o ẹ wò Ọlọ́run mọ̀ fún alọ́mọ ìgbàjẹ́ ń sinmi Ọlọ́run kò gbà mí lọ́wọ́ rẹ̀. Ìdàtọ̀ àgbọ̀n wájú àmàmọ́ lọ́wọ́ gọ̀ọ́ni. Ẹ̀pá tó pọ̀ jùlọ pé ìnáwó fúláwà kí n tì wá kí n tèmi tàn kí o tó náwà àti ọ̀nà kan ohun tí mo ti wá tẹ báyìí o. Ẹ̀yin tó ní ní àyẹ̀ ẹ̀pà fún mi o. Náwà. Ọ̀hún ni wá tà báyìí. Mo ti tàn ní o tó báyìí ní bá ti wá rí báyìí tẹ̀.
màá sọ pé oyún màá sọ pé oyún máa ń mì màá kúnlẹ̀ lọ sí pẹ̀pẹ́ màá kúnlẹ̀ lọ fún ni torí mo nífẹ̀ẹ́ rẹ̀ oyún máa ń mì. wọ́n ní wá kí ni ó padà dáni rí ọmọ gbọ́ngbọ́ngbọ́n ó forí já ilé àgbà. Kò sí wàhálà ó bà ní kò bá jẹ àsáró ẹ̀bà ẹ̀yìn méjèèjì ẹ̀gbà báyìí fùfú wọlé báyìí ha tí bá mú ya ẹ̀ tí bá mú ya lásán bá jùlọ ẹ̀mí mi mú báyìí. Àwọn ọlọ́mọ kíkọ́ tàánú mi kó tẹ̀ pé mi tẹ́pẹ̀ kó tẹ̀ tẹ̀ kan kémi náà tẹ̀ ṣe kémi náà ṣe. Torí wọ́n sọ pé ẹni tó bá ṣe wọ́n sọ pé ẹ̀mí ni ó kù tàánú mi kó tẹ̀ tẹ́pẹ̀ lẹ́ẹ̀kan kó tẹ́ kí èmi náà kí n mọ àtúnṣe sọ ìfẹ́ àmì tàánú. Sólè àbí kò sí wàhálà àsáró sẹ̀mó fùfú ẹja kí wọ́n wọlé. ojú ẹ ti bò àbí bẹ́ẹ̀ kọ́ ṣe bẹ́ẹ̀ kọ́. Mugu dada ń dìgbé mugu ìdílé ń dàtọ̀ mugu dada ń dìgbé mugu ìdílé ń dàtọ̀. Ọ̀kẹ́ ló ṣe yíyọ.